Hallelujah, hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord, praise the Lord. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Ọ̀rọ̀ mi pàpà já sọ́pẹ́, ayé mi padà tú láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan o, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọ́pẹ́, ayé mi padà tú láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan o, ẹ̀rín ló padà wá já sí. Ìbànújẹ́ mi ìgbà kan o, ẹ̀rín ló padà wá já sí. Gbogbo ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, everlasting Father, eternal Rock of Ages, the King of Kings, the Lord of Lords, the mighty man in battle, the all-sufficient God. Father, we want to bless your name for the grace and opportunity that you have given to us to be alive today, to be sound, to be among the living in the land of the living. Father, we give you the glory. Accept our thanks in Jesus' name. We worship you because you are God. We thank you because from the beginning you are the Word, and the Word is always with you, and you are the Word. Blessed be your name. For I believe that through your Word your people will be set free in Jesus' name. Amen. Hallelujah. Ènìyàn Ọlọ́run, ta ni ènìyàn Ọlọ́run? Àwọn wo gan ni ènìyàn Ọlọ́run? Àwọn wo la mọ̀ sí ènìyàn Ọlọ́run? Ǹjẹ́ wòlíì lènìyàn Ọlọ́run ni? Tàbí àlùfáà? Tàbí ajíhìnrere? Tàbí àpọ́stélì? Tàbí olùdásílẹ̀ ìjọ? Àbí ká tiẹ̀ sọ pé àwọn tí ń san ìdámẹ́wàá wọn déédéé, tí ń san rẹ̀, àwọn tí ń kọ́ ìjọ káàkiri, ǹjẹ́ àwọn ni ènìyàn Ọlọ́run? Àbí ká sọ pé àwọn akọrin, àwọn ṣà, àwọn òṣìṣẹ́ ìjọ, tàbí ká tiẹ̀ sọ pé àwọn tí wọ́n wá sí ilé ìjọsìn, ǹjẹ́ àwọn ènìyàn wọ̀nyí ni ènìyàn Ọlọ́run? Rárá o, kò tí ì rí bẹ́ẹ̀ yẹ o. Ó lè máa san ìdámẹ́wàá rẹ déédéé kí o má jẹ́ ènìyàn Ọlọ́run. Ó lè máa san ọrẹ rẹ ní gbogbo ìgbà, síbẹ̀ kí Ọlọ́run má dá ọ mọ̀. Ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ àlùfáà, ó lè jẹ́ ajíhìnrere, ó lè jẹ́ akẹ́kọ̀ọ́, ó lè jẹ́ olùdásílẹ̀, kí o má jẹ́ ènìyàn Ọlọ́run. Àwọn wo ni ènìyàn Ọlọ́run? Ẹ jẹ́ a ṣí Bíbélì wa sí Psalm 128. Ibi tí a fẹ́ lọ lónìí máa pọ̀ díẹ̀, nítorí pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe ni. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti Psalm 128 verse 1. Yes. Blessed is everyone that fear the Lord, that walketh in his way. Ẹ bá mi kà ní Yorùbá. Ẹ dúró, ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù Olúwa. Ohun àkọ́kọ́ tí wàá fi ní àmúyẹ pé ènìyàn Ọlọ́run ní ẹni pé
o gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Torí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń bẹ̀rù Ọlọ́run, Bíbélì wípé ìbùkún ni fún wọn. Wọn àkọ́kọ́ ni pé wàá bẹ̀rù Ọlọ́run. Àwọn tó bẹ̀rù Ọlọ́run ni ènìyàn Ọlọ́run. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run á pa òfin Ọlọ́run mọ́. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run á ní ìpayà Ọlọ́run ní ọkàn àyà rẹ̀. Yes, ẹ bá mi kàwé. Tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀, ìbùkún ni fún ẹni tó bẹ̀rù Ọlọ́run. Number 1. Ẹlẹ́ẹ̀kejì, àti ẹni tó rìn ní ọ̀nà Ọlọ́run. Ìbéèrè mi rèé, ìjẹ́ ọ̀nà Ọlọ́run ló rìn? Ìjẹ́ irú ìgbé ayé tí Ọlọ́run fẹ́ ló ń gbé? Ìjẹ́ irú ayé tí Ọlọ́run fẹ́ kí o máa gbé ló ń gbé? Ìjẹ́ ọ̀nà tí Ọlọ́run ní kí o tọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìjẹ́ ọ̀nà náà ló tọ̀? Ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù Olúwa tó sì rìn ní ọ̀nà rẹ̀. Dáfídì sọ kankan, ó ní ẹ̀rù rẹ ni èmi yóò pamọ́ sí àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Hallelujah. Ó ní ọ̀rọ̀ rẹ̀, yes, ọ̀rọ̀ rẹ̀ ni èmi yóò pamọ́ ní ọkàn àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Ǹjẹ́ o pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ sí ọkàn àyà rẹ? Olúwa ní ká má ṣe àgbèrè, mú gangan ló mú gẹ́gẹ́ bí iṣẹ́. Olúwa ní ká má ṣe panṣágà, òun gangan ló mú gẹ́gẹ́ bí iṣẹ́. Ǹjẹ́ o pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ sí ọkàn àyà rẹ? Ẹ jẹ́ àtúwò ẹsẹ̀ Bíbélì mi. Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù, John chapter 7 verse 16. John chapter 7 verse 16. Ó ní nítorí náà Jésù dá wọn lóhùn, ó sì wí pé ẹ̀kọ́ mi kì í ṣe tèmi, bí kò ṣe ti ẹni tí ó rán mi. Jésù ló sọ̀rọ̀ bí, ó ní ẹ̀kọ́ mi kì í ṣe tèmi, bí kò ṣe ti ẹni tí ó rán mi. Hallelujah. Ǹjẹ́ ìwọ pa ẹ̀kọ́ Ọlọ́run mọ́? Gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí àlùfáà, gẹ́gẹ́ bí olùdásílẹ̀, ṣé bí Ọlọ́run ti rán ọ náà ló ń ṣiṣẹ́ náà? Jésù ló ń sọ̀rọ̀ bí, ó ní ẹ̀kọ́ yìí kì í ṣe ti èmi, bí kò ṣe ti ẹni tó rán mi. Ìfẹ́ ti ẹni tó rán mi ni èmi yóò ṣe ní ayé. Hallelujah. Mo rántí ọdún bíi mélòó kan sẹ́yìn, ìkan nínú àwọn ọ̀rẹ́ mi nínú iṣẹ́ Olúwa yìí bákan náà pè mí. Ó ní pẹ̀lú ẹ̀bùn tí mo ní, ó ní àwọn tó wá sí kánsẹ́lì ó yẹ kí n máa gba owó lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ yẹn ṣe mí ní kàyéfì. Mo ní Ọlọ́run ò rán mi bẹ́ẹ̀. Ọlọ́run ní máa gbowó lọ́wọ́ ènìyàn. Àti pé òye ọ̀rọ̀ Ọlọ́run yé mi. Ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 1 títí dé 10, Bíbélì wí pé Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ gbọ́, ọ̀fẹ́ ni a fi fún yín. Àwọn ẹ̀bùn wọ̀nyí ọ̀fẹ́ ni a fi fún yín. Ọ̀fẹ́ ni kí ẹ̀yin náà fi fún èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ tí a fún ní ẹ̀bùn orin lónìí, wọ́n ti sọ di ọjà tí wọ́n tà ní gbogbo àgbáyé. Wọ́n ti sọ ẹ̀bùn orin di ọjà tí wọ́n tà. Mo láìkì màmá mi Bọ́lá rẹ̀. Tẹ́ bá pè wọ́n sí iṣẹ́ ìránṣẹ́, wọn ò ní sọ pé iye báyìí làwọn fẹ́ gbà. Wọ́n ní ohunkóhun tí Ọlọ́run bá fún yín ni. Àwọn ènìyàn Ọlọ́run nìyẹn. Kì í ṣe ẹni tó wọ́n pè é gẹ́gẹ́ bí akọrin ògo. Ẹ̀bùn tí Ọlọ́run fún ọ, oníkan mú 500,000 wá, ẹlòmíì béèrè 1.2 million, ẹlòmíì béèrè 1.5 million. Iye ẹ̀bùn tí Ọlọ́run fún ọ. Hallelujah. Àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí a di ọ̀tá Ọlọ́run. Ẹ jẹ́ wo ìwé Jákọ́bù orí 4, James chapter 4. Òní ẹnikẹ́ni tó bá ti fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé ti di ọ̀tá Ọlọ́run. Wọ́n pè é fún ministration.
ní pé 4.5 million lówó ẹ wọ́n pẹ́ fún ministration ẹ̀bùn tí Ọlọ́run fún ọ òun bíìlì wọn ní owó ó ti di ọ̀tá Ọlọ́run wọ́n kì í ṣe ènìyàn Ọlọ́run ẹ má gbàgbé à ń sọ̀rọ̀ nípa ta ni ènìyàn Ọlọ́run àwọn wo ni ènìyàn Ọlọ́run ẹ má gbàgbé ibi tí a ti bẹ̀rẹ̀ Bíbélì yẹn Bíbélì wípé àwọn tó bẹ̀rù Ọlọ́run tó sì rìn ní ọ̀nà rẹ̀ Jésù sì wípé ẹ̀kọ́ yìí kì í ṣe tèmi bí kì í ṣe ti Ọlọ́run ẹni tí ó rán mi hallelujah ẹ jẹ́ á wo Matthew chapter 7 ẹ jẹ́ á bẹ̀rẹ̀ kíkà ẹ̀ ní verse 21 yes kì í ṣe gbogbo ẹni tí ń pè mí kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run kí nìdí kì í ṣe gbogbo ẹni tí ń pe orúkọ Olúwa ní ènìyàn Olúwa kì í ṣe gbogbo ẹni tí ń pe orúkọ Olúwa ní ọmọ Ọlọ́run kì í ṣe gbogbo ènìyàn ló fún ní orúkọ yìí láti pè ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ní ènìyàn Ọlọ́run kìkì àwọn tó bẹ̀rù Olúwa ní ènìyàn Ọlọ́run ẹ tẹ̀síwájú. Oh my God bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ tí bàbá mi ti ń bẹ ní ọ̀run ẹgbẹ́ mi o ẹni tó bá ti ń ṣe ìfẹ́ Ọlọ́run òun ní ènìyàn Ọlọ́run ìbáà jẹ́ wòlíì ìbáà jẹ́ àlùfáà ìbáà jẹ́ ajíhìnrere ìbáà jẹ́ olùdásílẹ̀ ìbáà jẹ́ àpọ́stù tó o bá ti ṣe ìfẹ́ Ọlọ́run ó kì í ṣe ènìyàn Ọlọ́run ẹni tí ń ṣe ìfẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà òun ní ènìyàn Ọlọ́run yes. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé Olúwa Olúwa àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ àti ní orúkọ rẹ ni a fi lé àwọn ẹ̀mí èṣù jáde yes yes ọ̀pọ̀ iṣẹ́ ìyanu hallelujah o lè forúkọ Jésù wònísàn o lè forúkọ Jésù gbanilà o lè forúkọ Jésù ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu o lè forúkọ Jésù sàsọtẹ́lẹ̀ ìyè ò tí ì mú ẹ kí o yẹ gẹ́gẹ́ bí ènìyàn lọ ìyè ò tí ì sọ ọ́ di ènìyàn Ọlọ́run ìyè ò tí ì pè ọ́ ní ènìyàn Ọlọ́run ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run á lọ sọ́run àpáàdì nítorí pé wọ́n gbẹ́kẹ̀lé ẹ̀bùn wọn torí pé ẹ̀bùn ṣe ń ṣiṣẹ́ ó gbà kó òun sì wà nínú ẹ̀bùn á máa ṣiṣẹ́ nígbà tí ènìyàn ti ṣubú ẹ̀bùn á máa ṣiṣẹ́ nígbà tí ènìyàn ti kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run hallelujah somebody so ẹ̀bùn àsọtẹ́lẹ̀ ẹ̀bùn ìríran ẹ̀bùn wòlíì ẹ̀bùn àti ilé ẹ̀mí èṣù jáde ìyè ò sọ pé kí o jẹ́ ènìyàn Ọlọ́run ohun kan ṣoṣo tí yóò sọ ọ́ di ènìyàn Ọlọ́run ni ẹni tí ń ṣe ìfẹ́ Ọlọ́run yes. nígbà náà ni èmi yóò sì wí fún wọn pé èmi kò mọ̀ yín rí ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ Jésù ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà náà pẹ̀lú gbogbo iṣẹ́ ọ̀nà tí iṣẹ́ ìyanu tí o ti ṣe nígbà náà lulú aṣọ fẹ́ pé òun ò mọ̀ rí kúrò lọ́dọ̀ òun ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀ nítorí wípé ẹ̀bùn lásán ló ní ò ní ìgbàlà ẹ̀bùn lásán ló ní ò ní Ọlọ́run ẹ̀bùn lásán ló ní ò ní Jésù ojúlówó rẹ̀ kò sí nínú ayé rẹ̀ hallelujah. ọ̀rọ̀ rẹ ni èmi yóò pamọ́ sí ọkàn àyà mi ìjẹ́ wọ́n pa ọ̀rọ̀ Ọlọ́run sọ́kàn ó pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ sí ọkàn àyà rẹ̀ wòlíì ní òun ṣàgbèrè ajínrere ní òun ṣàgbèrè àpọ́sù ní òun ṣàgbèrè olùṣàgùtàn ní òun ṣàgbèrè
olùdásílẹ̀ ní òun ṣàgbèrè ṣùgbọ́n síbẹ̀ a sì ń gba owó rẹ̀ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu gbọ́ mi ohun èlò lásán ni ọ́. Ní ìkẹyìn a máa fi ọ́ dáná nínú ọ̀run àpáàdì igi ní láfi ẹjẹ́ wọ 2 Timothy chapter 2 verse 20. Second Timothy chapter 2 verse 20. Second Timothy chapter 2 verse 20. Mo fẹ́ kí o mọ̀ pé ó lè jẹ́ ohun èlò lásán ṣùgbọ́n nínú ilé ńlá. Yes. Kì í ṣe ohun èlò wúrà àti fàdákà nìkan ní bẹ́ẹ̀. Yes. Òmíràn sí ọlá òmíràn sí ọlá yẹ àwọn tí wọ́n rìn nínú Ọlọ́run tí wọ́n pa òfin rẹ̀ mọ́ tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kún ọkàn àyà wọn àwọn ni wọ́n já sí ọlá ní ìkẹyìn ṣùgbọ́n àwọn tí wọ́n kò rìn nínú Ọlọ́run tí wọ́n ò jẹ́ kí ẹ̀rù Ọlọ́run ó kún ọkàn àyà wọn wọ́n á já sí àìlọ́lá igi ìdáná ni wọ́n. Ẹ jẹ́ a padà sọ́dọ̀ Jésù. Ẹ jẹ́ a padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ a padà sọ́dọ̀ Jésù. Ẹ jẹ́ a jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ wa òun yóò sì dáríjì wá. Hallelujah. Ta ni ènìyàn Ọlọ́run? Ohun tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ látàárọ̀ nìyẹn. Ènìyàn Ọlọ́run ni ẹni tó bẹ̀rù Olúwa. Ènìyàn Ọlọ́run ni ẹni tó pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ sí ọkàn àyà rẹ̀. Ènìyàn Ọlọ́run ni ẹni tó rìn iwájú Ọlọ́run ní ọ̀nà tó mọ́. Bíbélì tí ẹ jẹ́ pé yíwá pé Ọlọ́run wa Ọlọ́run mímọ́ ni ẹni tí yóò sin Ọlọ́run nínú ẹwà wà mímọ́. Ọlọ́run wá àwọn olótìtọ́ àwọn olùfọkànsìn tòótọ́. Kò sí àwọn tí wọ́n gbé ẹ̀bùn sórí. Kò sí àwọn tí wọ́n ta ẹ̀bùn Ọlọ́run tí Ọlọ́run fún. Lórúkọ Jésù á dára fún wa. Ẹ jẹ́ a gbàdúrà mẹ́ta yìí. Àdúrà àkọ́kọ́, Olúwa ràn mí lọ́wọ́ dá mi padà sójú ọ̀nà ìgbàlà, dá mi padà sójú ọ̀nà tòótọ́, dá mi padà. Ẹ jẹ́ a sọ di àdúrà, ẹ jẹ́ a sọ di àdúrà lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ dá mi padà sójú ọ̀nà ìgbàlà, dá mi padà sójú ọ̀nà tòótọ́. Ràn mí lọ́wọ́ Olúwa, ràn mí lọ́wọ́ Olúwa, ràn mí lọ́wọ́ Olúwa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Má jẹ́ kó bọ́ lé mi lọ́wọ́, má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o, má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o. Ilé mi ọ̀run má jẹ́ kó bọ́ lé mi lọ́wọ́, má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o, má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o. Ilé mi ọ̀run ó ti bọ́ mọ́pọ̀lọpọ̀ lọ́wọ́. Ìjọba Ọlọ́run ti bọ́ mọ́ wọn lọ́wọ́ ṣùgbọ́n ẹ sì lè ṣàtúnṣe. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, Olúwa okun àti agbára láti dúró nínú rẹ títí láé. Mo kábì kan nínú Bíbélì, ẹ̀rù Ọlọ́run bà mí. Ohun tí Apostle Paul sọ, ìwé Romans chapter 8, ẹ bá bẹ̀ láti verse 35. Ẹgbẹ́ ohun tí Apostle Paul tó sọ, nǹkan wọ̀nyí ti mú kọ́pọ̀lọpọ̀ ènìyàn kó ṣe kí ni kó sẹ́ Jésù. Yes. Ta ni yóò wá yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ti mú kí ọ̀pọ̀lọpọ̀ sẹ́ Jésù. Ìpọ́njú ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ọmọ Sátánì.
ìpọ́njú ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lọ dọ́gbọ́n sí ìpọ́njú nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ní ìfaradà mọ́ wọn ní ìforítì mọ́ ó ti mú kí wọ́n kúrò níwájú Ọlọ́run tàbí wàhálà oríṣi ibi mẹ́ta ni wọ́n ti lé mi yóò ní pé kí n kúrò nínú Jésù tọ́ba ti rí pé àtútù ìjọ ti ń dàgbà sí torí pé àìtí ìlówó láti ra ilẹ̀ wọ́n lé wa ibi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti bá wọn negotiate tí ẹ pé tí mo bá ti fẹ́ kówó lọ tó bá débẹ̀ wọ́n tún yí òun padà wọ́n ní fún mi nílẹ̀ eléyìí ò ní pé kí n sí Ọlọ́run ìgbàgbọ́ mi tún dúró nínú Ọlọ́run síbẹ̀ yes tàbí inú ni bí ni tàbí yàn oh my God ìyàn àti ìwòwò ti mú kí ọ̀pọ̀lọpọ̀ kó sẹ́ Jésù lágbájá ó ń wọ mọ́tò báyìí lágbájá ó ti nílé báyìí lágbájá ó ti léyìí ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ fi ìgbàgbọ́ wọn fi ṣòfò dà yes tàbí ewu tàbí idà yes gẹ́gẹ́ bí a ti kọ́ pé nítorí rẹ̀ ni a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́ à ń kà wá sí àgùntàn fún pípa yes tí a bá lè ní sùúrù tí a sì ní ìfaradà nínú gbogbo nǹkan wọ̀nyí àwa ju ẹni tó ṣẹ́gun lọ a ju ẹni tó ṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa àwa ju aṣẹ́gun lọ àwa ju aṣẹ́gun lọ aṣẹ́gun ni wá lásìkò ní Ísírẹ́lì hallelujah. Ẹ jẹ́ ká wo ìwé Job chapter 14 verse 14. Kò sógun tó lè borí agbára rẹ̀ aṣẹ́gun ni wá aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù bàbá fún wa ní ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù ẹni tá a pa fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà ó jọba àwa jù ṣẹ́gun lọ àwa jù aṣẹ́gun lọ. Job chapter 14 verse 14 kí ló wí? Yes. Bí ènìyàn bá kú yes yóò sì tún yè bí gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi ni èmi yóò dúró dè títí ìsọdọ̀tun mi yóò fi dé hallelujah títí ìsọdọ̀tun tàbí àmúdọ̀tun mi yóò fi dé gbogbo ọjọ́ tí a là kalẹ̀. I love the English version. Yes. If a man die, yes, shall he live again? All the days of my appointed time will I wait till my change come. All the day of my appointed time. There is an appointed time. So you shouldn't allow what you are passing through today to allow you to lose your salvation. Pray the last prayer. Father, give me the power and strength to abide in you forever. Fún mi ní okun àti agbára láti wà nínú rẹ títí láéláé. Open your mouth and pray. Almighty Father, give me the grace
Give me the grace. Give me the power and strength to abide with you, to abide in you, to abide in your truth, to abide in your word, to abide in you forever. In Jesus' mighty name we pray. Pray this last prayer. I want you to talk to God. Lord, help me in every area that I have mixed the road. Lord, help me. Bring me back to the right side. Open your mouth and pray. Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa dá mi padà sójú ọ̀nà tòótọ́. Jésù, Olúwa wa. Àmín. Ẹ jẹ́ n gbàdúrà fún yín báyìí. Wọ́n tó bá wà bí tí ò tí ì fàyè rẹ̀ fún Jésù. Orí ọ̀fẹ́ sì wà fún ọ láti fi ayé rẹ̀ fún. Ó gbàdúrà yìí pẹ̀lú mi. Ó sì gbé ọwọ́ rẹ̀ sọ́kàn àyà rẹ̀. Jésù Olúwa. Mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi lónìí. Mo sì kọ̀ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Dáríjì mi àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ mi. Wàá máa dárúkọ àwọn ẹ̀ṣẹ̀ wọn ni lẹ́yọ kọ̀ọ̀kan. Dáríjì mi fi ẹ̀jẹ̀ rẹ fi wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ rẹ fi wò mí sàn. Kórúkọ mi sínú ìwé ìyè. Jésù Olúwa wa. Ọlọ́run alágbára gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa láti wá sí orí afẹ́fẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run. A yìn ọ́ nítorí pé ìwọ ni Ọlọ́run. A gbé ọ̀gá nítorí pé òyì kò padà. Jésù gba ọpẹ́ wa. Olúwa mo gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí pé ní orúkọ Jésù Kristi ìrànlọ́wọ́ láti òkè láti bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yóò dé sínú ayé wọn. Wọ́n yóò sì fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ wọ́n sàn. Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ yìí àti gbogbo ẹni tí yóò rí tí yóò sì gbọ́. Olúwa jẹ́ orí ìtúsílẹ̀ ní abẹ́ ọ̀rọ̀ rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ tèmi náà ni wòlíì Dáfídì Ọlákìntàn ọmọ Ajípọ̀jọ́ Ìpẹ́dà láti ìjọ Mountain of Canaanland Bible Church of God International. Thank you for watching us. God bless you.